Inú mi dùn láti rí yín ní orí ètò padà ní èní. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Gbogbo yín pátápátá ni mo kí bí ẹ ṣe ń wọlé. Ẹ má gbàgbé láti bá mi ṣe ètò yìí kó lè dé gbogbo ibi tá a bá fẹ́ kó dé. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́. Ó dàbí pé àti ìṣe ẹ̀ dáadáa o. Ó dàbí pé àmà tí ì ṣe àwa 19 àbí nǹkan àwa 19 la ṣe ṣe program yìí. Ẹjọ́ ẹ bá mi ṣe ẹ̀ kó lè dé gbogbo ibi tí a fẹ́ kó dé. Ẹ̀jẹ̀ má gbàgbé láti princess láwọ̀ ti wọnú ẹ̀mí lọ. Ẹ má gbàgbé láti máa bá mi tẹ love and like. Èèyàn kan ti fún mi ní star. Mo fẹ́ ka comment láti bí by so that mo máa lè kí yín sí orí ètò. Ẹ má flag wa o. Ẹjọ́ ẹ má bá mi tẹ love and like ẹjọ́. Ẹ má bá mi tẹ love and like. Ẹ ṣé. Ẹ̀yin tẹ wọnú ẹ̀mí ẹ padà wá o. Ẹ padà wá. Sísà mi ọmọlára Rabiu ẹ kábọ̀ sórí ètò. Sísà Fatima Tijani ẹ kábọ̀ mọ́mí Rose Ozua welcome on board ma. Sista Omolara Atunṣe ẹ kábọ̀ gbogbo yín ni mo ń kí. Jack Shi welcome on board. Princess Wisdom ẹ kábọ̀ sí orí ètò. Sista Funmi Ẹdun àwọn náà fún mi ní star. Ẹ ṣe mo dúpẹ́. Níbi tí mo rí orúkọ yẹn dé nìyẹn. Gbogbo yín pátápátá ni mo kí. Sista Temitope Aláhúsá ẹ kábọ̀ sí orí ètò. Ẹ ṣe mo kí gbogbo yín pátápátá. Adébọ̀wálé Adéṣọlá ẹ kábọ̀ sí orí ètò. Ọmi Olúfunkẹ́ Òdìọ ẹ kábọ̀ sí orí ètò. Gbogbo yín ni mo ń kí. Ẹ ṣe bí ẹ ṣe ń wọlé. Ẹ má bá mi tẹ love and like. Ẹ má jẹ́ kan flag wa. Bánú sọ ẹ̀dá welcome on board. Mọ́mí ọmọwùmí ìpadàbọ̀ ọmọwùmí òjò. Ẹ kábọ̀ ma sórí ètò. Ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa. Lámìdé Moses ẹ kábọ̀. Gbogbo yín ni mo kí. Mọ́mí Motunrayọ̀ Tijani ẹ ṣe tẹ darapọ̀ mọ́ wa. Gbogbo yín pátápátá ni mo kí. Movaz welcome on board. Gbogbo yín ni mo kí. Ẹ ṣe tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹyin tí ẹ gbọ́ orúkọ yín kò ń ṣe ti àfojúdi o. Ibi tí mo rí dé òun nìyẹn. Ọlọ́run ò ní gbàgbé yín. Mo kí gbogbo yín pé ẹ kábọ̀ sí orí ètò. Mi ò tó fojú di yín o. Mi ò tó fojú pa yín rẹ̀ o. Ẹ fìfẹ́ gbà mí bí mo ṣe rí. Ibi tí mo rí àwọn orúkọ yẹn mọ́ nìyẹn. So ẹ ṣe tí ẹ darapọ̀ mọ́ wa. Lénìí ibi tí à ń lọ ò kúkú ní jìnnà. Ibi tá à ń lọ ò pọ̀. Bóyá níbi tá a máa yà gan náà ṣe pọ̀ kò pọ̀. Mo mọ̀ọ́mọ̀ máa title show yìí ní orúkọ Sista Yinka Oloko. Mo máa sọ̀rọ̀ nípa Sista Yinka Oloko. Mo dẹ̀ máa sọ̀rọ̀ nípa Sista Moríre. So lẹ́yìn yẹn àtúnṣe àwọn nǹkan míì tí ayé bá gbà wá. Thank you ma. Sista mi Olúwa Tóyìn. Ẹ ṣe mo dúpẹ́. Àtúnṣe àwọn nǹkan míì náà tí ayé bá gbà wá. Mo mọ̀ọ́mọ̀ máa title ẹ̀ ní orúkọ Sista Yinka. Bóyá tí bá wá ṣe tán o. Torí tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ìgbà yẹn ló máa di pé a fẹ́ fi wọ́n wá èrò. Pa fẹ́ fi wọ́n wá èrò ni. Brother mi Àṣípa Two Boss Martins ẹ kábọ̀ sórí ètò sá. Ẹ ṣe mo dúpẹ́. Bí pé èèyàn fẹ́ fi wọ́n wá èrò. Àǹtí Yinka mo fẹ́ pè wọ́n sáwọn àkíyèsí kan. Sista Yinka Oloko ẹ fura. Kò ní kí n ṣe sọ wípé kán máa tag yín sórí show yìí. Mo mọ̀ pé gbogbo show lẹ máa ń wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Mo dẹ̀ mọ̀ lóòótọ́ kò ń ṣe pé bẹ́ẹ̀ sọ. Ẹ máa ń wo gbogbo show. Show mi gan tí mi ò mọ̀ pé ẹ máa ń wò. Ẹ máa ń wò. Ẹ máa ń wò. Jẹ́ kí n máa ka comment bíbá. Ẹ jọ mi ò ní fẹ́ ká sọ̀rọ̀ àlùfànṣá síra wa pé bóyá ká máa. Ẹ má bú Sista Yinka. Mo kàn fẹ́ pàkíyèsí wọn sí àwọn nǹkan kan ni. Pé káwọn àwọn gangan ni kán fura. Àwọn show yìí àwọn ló wà fún. Sista mi Aṣẹ́wó tó unique ẹ kábọ̀ sórí ètò. Show yìí àwọn náà wà ni show yìí wà fún. Tó bá kà wọ́n nìkan kan lọ tó èrò ara wọn pa.
to ba ku awon nikan ki sister yin ka tu rara won pa eh mo lero wi pe mo ti se show fun ati yin ka oloko bi emeji abi emeta mo ti se show fun won bi emeji abi emeta ri meji ninu show yen gbogbo show meta ta ni mo delete ki lo fa meji ninu show yen ti ja yen ba ti de ta ba ti se show mama ma ni wa ma jade won ba won bebe won ni ka jo ka delete so meji ninu show ti mo se fun won mo delete tori mama tori pe mama so be ni gba yen ele ti mo wa se fun won last awon funra won no wa no je kin delete awon funra won sister yin ka te ba n gboro yi nigba yen e so nkokan mi ran ti oro yen mo oro yen mo sa binu pe awa item oro yen o je mo fracas mo ni kilo de te mislead awon eyan mo jade mo se show yen fun won tori kini yen du mi pe iru kilele won wa ri pe mo se pari show yen o ti di pe nta awon eyan fe ma gba bi eni gba igba oti oro last year sister mi kan ninu ewu so se n gbo mi abon tin fun flag wa a o ko mo yi ton se nbe so won wa pe leyin ti mo delete awon eyi ti mo delete yen meji ti mo ni mo se fun won ti mama ba won bebe pe ka jo ka delete ti mo delete eyi ti mo wa se yen so yen won kon se kini yen o dun mi nigba yen won fi se awon short short video ton ma nse yen no fi se so mo wa jade bi mo se jade ngba yen kini yen wa di nkan ti awon eyan ti nro yen ti nlo e mo pe sister yin ka o de ki like run nkan be yen won sa pe won contact sister mi kan ninu ewe won jo gbe wa sori phone ojo yen je ojo akoko ti ma ba won soro ojo yen je ojo akoko ti ma ba won soro lori phone so won gbe okay won flag gan ah se wa tin gbo mi bayi wala mani kilode boya ka de ma lo sori TikTok se tin gbo mi pada won on flag gan okay okay sister mi omolara won la tin gbo mi okay okay ehe so won wa gbe wa sori phone nigba yen awajo asajo soro won ni awon oto loju tawon fi wo oro yen awon owo be yen pe bo igba tawon gbo show ti mo se nkokan sa pe awon de ti delete pe awon ti delete video yen pe ki njo lodo mi na ki n ba won delete video ti mo se ni ana to rojo keji ti mo se show yen na contact mi so mo delete sister yin ka te ba n gboro mi lati igba yen ko si nkokan ton le so npa yin mi o da si mo ko si nkokan ton le gbe wa nipa yin mi da si mo tori aponle lara nfe aponle lara nfe tayin na ba fe ja e gbogbon ke jade ka jo ma te sira wa loju ede mo pe awa ki gbo ki igba la wa nti wa leyin igba yen mi o da si oro yin mo eyi to sele ni enu ojo meta yi gan mi ro pe mo ti mi so nkan kan pa mi da si sugbon iko te se lori video te se last ti boyo nle mi mo boyo nle se olohun ni je ko ja se mo fun yin video te gbe si ita ti won wo garment nibe aso kerubu no wo e wa tun wa bobo agba kokan ti yen se dada sori bayi to n ba yin fede fo to n faya sinu e ehe sori video yen ni mo se fe se show yi fun yin pe ati Yinka efura efura tori taye ba fe muyan won ma n ko di aimo se siyan ni ki to ma tesiwaju lori oro sister Yinka e je kin sare soro kekere nipa oro sister morire morire blog e je kin sare ya sibe yen ki ma lo gbagbe e je kin soro nipa sister mo mi mo boya won yan okay ejo te ba n gbo mi e ma te love and like mo de fe ma ri comment yin ejo ejo so mo ma mo pe ko n se pe mo n bara mi soro
Sister Morire. A se ti e le sister mi. Won leyin ni amebo. Boya ka ma de so pe sister Morire ni amebo, amebo ni Morire. Boya ka ma so beyen. Oh, Sherry Fracas. Eni ti o ba ni emi dada ko le se fracas sister mi. Eni ti o ba ni emi o ni tan yin. Emi o ni tan yin sister mi. Eni ti o ba lokan dada ko le se fracas. Se ti ri bi e se njade te en salaye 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 fun won. Inu won a ma dun ni tori nkan ton fe niyan. E je ko ma ri wi pe nkan ton se ohun enta yin ohun dun yin gbogbo nkan to wa ma mu yin pada wa ma salaye to ye pe ninu alaye te wa nse eyin gangan le ma fun won ni content ton ma lo against yin eyin gangan le ma wa fun won ni nkan ton yin oro nkan ton ma wa lo against yin eyin le ma fun won ni more information ti won ma lo against yin nibi te ba tin salaye e ni de fracas agbo odaju ni ko si good girl ninu fracas sister mi gbogbo awa ta gboju pamo o ye ka ti mo pe ta ba gboju jade a ma gbagba go story a o jabo a o jabo alawon eyan e de ranti pe nile aye yi ko se ni ti o lota ko si eni ti o ni ota ko si be se da to laye e le da si gbogbo eyan e lota teyin o ba be ni e sota ba yin sota boya ilara no nse o boya nkankan no nse o so nkan to ba ti mu wa gbe oju sita e je am ni lokan pe a ma ri eyan to ma ta story wa fun won o le correct o le ma correct bo e je ka ni lokan pe a ma ri eyan so ma ta story wa fun won so bo se ma se wa ri awon people yi won ni ojo sister Morire e ma si alaye ko se ri pe e n pe sodo eyan kan se kini kan e mo understand eyan ti won ba se gbas bo fun ti won ba se fun ri ti won attack e be yen ri kan drag e to ba strange lara e o ma se gbogbo nkan te n se yen bo awon te n ba fa were ni won were gidi ni won e ri pe ninu oro won won so wi pe awon mo wi pe iwo ko ni amebo bo se nso niyan o wi pe but awon ma drag e sha ni nigba te ba ti bade iru ikorita yen eyin gan wa joko e wa joko e wa mo wi pe were ni won because e ri pe owo bi ton ti fe ma gbe lo o ti fe ma le wa ma tawo bo kini tori pe n ba won soro ni te ba ti lo fabi ke to ba dojo mi ojo mi to ba tun wa fun yin te ba ti lo fun abike won ki fe ke yan soro abike abike fura lara e go ki fe ke yan soro ohun to ba se update fun yin e update won yen na ni ke copy ibi ton ba foruko yin se foruko abike si won se ponle nibi ton ba ti foruko yin si e moruko abike e fi si te ba ti se be awon kan wa ninu won tori won pe die won a lo ba won wi pe se ti ri gbogbo nkan te se si seyin non drag e ri pad abike non drag se love abike be yen se se kini kan be yen te ba ti se be fun won ma stop won ma stop were ni won won se ponle teyan ba tin pon won le teyan ba won soro igba yen le gun ori won ma nle si gbogbo eyan mo wi pe sister Morire ko ni amebo lati bo si bo lati bo si bo gbogbo eyan mo wi pe sister Morire ko la mebo iro arabu lasan ni gbogbo yen awon gan fura lara won mo pe tori pe won n se eyan to nisimi tori pe Olorun ti gba isimi lowo won lo je kon ran ri mo e le ri eyan to layo to ni dunu ti nkan to da wa ninu aye e ko je pe
la o ti so blog idise laaro loson lale koni simi every 5 minutes bye o ma she update sha ni en to ba ni nkan to nfa yi e se koni ri be ba won se nlo aye won niyan mo ti so oro awon ko di mo ti sorry dada wi pe gbogbo awon to ku ni be ni si awon ti won ni simi ton ti wa depressed ni so olo ako wa mo se mi fe pe lori yen sister mi e ma je ki oro won e te ma je ko e ma je ki yen we yin da rara bo se ma nsele niyan fracas niyan gbogbo eyan mo o clear everybody wi pe eyin kola mebo ile aye la de si ba keyan fun re yan ni nkan keyan fun re yan ni page ehe so olo a ko wa mo se were ni won to yan ba ti duro ti won lorun o ti pari niyan so e ja ki continue lori oro sister Yinka Oloko e ja ki continue lori oro sister Yinka Oloko sister Yinka Oloko won ni taye baye o rora sona re ba dara orora eso ko gbogun esan ake o seri igba mi owo ti o ba gbeyan soke ton awon ton patewo ton se ah kini kan owo yen le pada ko la eyan mole pada teyin o ba so ara se sister Yinka juju yin o ti ni ataju e ti nkoja yeyin owo ti mo ni mi o ki e pelu eti te ba fe fi gbo sister Yinka Oloko mi o ki e eti to ba wu yin le le fi gbo oro yi bi mo se mo oro ti temi so ni mo ma so dudu yin o ti ni ata ko ma je wi pe awon iyawo àwọn ọkọ tẹ ti gbéyàwó wọn fún ọkùnrin onísàbáríkò ló tán ti jọ ṣe sàbáríkò ló lọ́dọ̀ yín kó má jẹ́ pé wọ́n ti fẹ́ máa tọwọ́ bọ̀ ọ̀rọ̀ yín torí nǹkan tẹ ti ń ṣe níyì ẹ ti fẹ́ máa ṣe tẹ àti Yinka ẹ lọ fura àti Yinka Oloko níbi fídíò wọn tí mo cut mo rí pé àwọn èèyàn ń bú ọláìyá igwe àwọn èèyàn ń bú pé kíní kò no àkọ́kọ́ náà ṣe mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn wọ́n máa sanwó fún nǹkan tó ṣe ni ẹ̀kejì kò yẹ kọ́rọ̀ máa yẹn yàyí lẹ́nu èèyàn tó bọ́ra ẹ̀ sí òwò torí pé ó fẹ́ kàǹpé fún Tinubu àgbàlagbà torí pé ó fẹ́ kàǹpé fún Tinubu tó bọ́ ara ẹ̀ sí òwò kò yẹ kí ọ̀rọ̀ yẹn kó yàyí lẹ́nu kó dùn yín ẹ̀yin ni ẹni content yín tẹ̀ ń ṣe kò dẹ̀ sẹ́ni tó bá yín jà sí ìpolówó oko níbi tọ́nà tí yín tọ́lọ́ ní ọ̀nà tí yín máa wà nìyẹn because ẹ ti gbìyànjú oríṣiríṣi mo rántí ìgbà kan ẹ máa ń kọrin ìgbà tó di pé ẹ gbókó jáde tẹ máa ń gbé oko rọ́bà gbàǹgbà tó máa dúdú báyìí tẹ máa ń gbé dání tẹ máa darun yín sílẹ̀ ẹ̀hẹ́ ìgbà yẹn ló di pé aráyé mọ̀ yín ẹ wá má ṣe àṣejù ẹ má ṣe àṣejù torí tí ṣìgìdí bá fẹ́ tẹ́ ó máa ní kán gbé òun sí omi ṣé rí gbogbo ẹ̀sìn tí ẹ rí yẹn gbogbo ẹ̀sìn tẹ rí ó níbi tí oníkálukú tó burú títí ẹ sí ó níbi tí oníkálukú tó burú títí ẹ sí ṣé rí àwọn sẹ̀lẹ̀ àwọn yẹn tí ẹ bá ṣe nǹkan tí wọn ò fẹ́ ó máa ń yá wọn lára wọn lè wọ yín kán gbé yín lọ sí kóòtù sẹ́rí kérúbù and seraphu sí anes wọ́n máa bá yín wọ́n ní bá yín ṣe gbogbo yẹn wọ́n máa bá yín wọ́n á fọwọ́ la yín nídìí torí wọ́n mọ bọ́n ṣe ń pe ọlọ́run wọ́n mọ bọ́n ṣe ń pe ọlọ́run tó ń jẹ́ wọn ọlọ́run fi àṣírí àdúrà sínú sí anes ọlọ́run fi àṣírí àdúrà sí inú kérúbù aserafu ọlọ́run fi àṣírí àdúrà síbẹ̀ wọn ò ní bá yín rojọ́ wọn ò ní gbé yín lọ gbé yín lọ ilé ẹjọ́ àbí wọn á drag yín lọ láì wọn ò ní bá yín ṣe sister Yinka wọn á ṣí yín kábákábá wọn á sàn yín nídìí
awon woli gidi won wa ninu kerubu won ba yin kan mo were were to wa lara yin yen were were to wa lara yin eyin kelele e nfe kon menu kan yin e ki fe ke o so nkokon nipa yin e nfe rara ti mo ba fe ba yin fe kini loju nisin bi mo se wa nbi ki to lo sori TikTok ki ma se kini ka de ni kon report video te se yen awon eyan ma se won ma report e ti e ba fe se radarada yin ati nka ti e ba fe se ko se wi pe e ma wo ko ti eye ke mu garment mo rara rara ijo ke te ba wo dada ninu esi ti won ki tawon eyan o ki ri fi kerubu and seraph ni Janes won ri fi awon eyan o ki ta si awon ton se film gan leyin wa so aso sele no man loju to ron mo wi pe won drag won lo si court won mo pon ko ma won ma drag won lo si court but won ma fi nora yin ni diba e ni mo eni to nse yin eti to ba wu yin ke fi gbo owo ti mo ni ni mo nya yin tori ko si ko ti subu yin fe to fe da fun mi mi o se nkan te nse iko te nse yato si ti temi ke le ri ise oko te gbe dani ke le ri se pepepe ke le ri se pepepe ati yika esi mi rondonrondon te nse e joko ke lo ronu ke lo wo ibi ti e tin se mistake o dabi pa awon aye won ti fe ma lowo si won ran won ran yin lo se je pe te ba gbe le wa awon eyan ko te ba gbe tohun awon eyan ko mi o mo be se joko te se ro sister yika mi mo be se ronu de bi pe ke ma lo ke wa ma lo wo aso kerubu ke wa ma lo gbe dada wa ko wa ma fo ede fo bi kerubu se ma nse pe iyen le fe fi polowo oko e ma gbagbe wi pe e ba ise yen lowo Saint Janet ni o se awon eyan oko yin si tori pe ko si bi to ti se to ti wo aso adura omo alaso fufu ni ni Saint Janet omo o da pe omo celestial ni ko si bi to ti se to ti wo aso yen bo de se ri ko ohun ti dagba lojo loyin o lonju owo esile eyan n fagbaligba mu won ba le won ma fagbalagba se langbalangba sister yin ka ro mi ma koro leti yin mi o mo bon se ma n pe oro so mi o mo oro mi o mo pe so mi o fe ki nkan kan se yin te ba joko te ba rawon eyan to ba yi soro abi te ba ri awon to je omo kerubu lore to ba gbo nkan ti mo so fun yin si o ma ye won pe mi fe ki nkan se yin ni mo se so fun yin won ni wa ba yi drag e boy no ma bo si yin laso be ni mo so fun yin won mo bo se ma npe olorun won to ma ngbo olorun fi asiri sinu kerubu olorun fi asiri sinu kerubu so ti e ba ni fi ara yin e lo stop nkan te nse yen iwon ba ni ko dumo igba mi o ye ki ojo ori ma peyan lejo olorun to ti mo bo se seda le aye to ye pe ko se da pada seyin ye le da se le dojo ori yin pada seyin egbegba nsi awon nkan to ye ke ti se seyin seyin te sese egbegba nsi e wa ma se koja aye yin ki no ma bo si yin ni aso ati yin ka ti anes o nse eni a nri fin ko se ijo to ma nri fin ko ki se ijo to ma nri fin rara rara won ni gbe yin lo sile ejo sister yinka won a san yin ni di mi fe ki kan se yin won a ba yin wi gidi gan ti o ba fi di odo awon agba woli ti won fi kini wewere te se yen ton fi owon ton fi won ah
ati nkan won le ni ke ma konrin lo ke ma pariwo oko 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 ke de ma fede sinu e olohun won le ni ke ma se e gbo bon se ma konrin won ni ipile ti jesu file le le yi ti baba la dura to se ti la igba ri yen o wa ni keda ma se rope o ye kuro ni be o duro le krista pata pe agbara agba yen si wa nkan ton so fun yin ninu rin yen niyan pe ke ma rope ko si mo pe o wa kerubu asera fo nse e iko te ma se won ton ma gbe yin lo court bi awon sele won oni se yen fun yin won a ba yin wi e ma koja aye yin ti nkan ba se yin ko si nkan tin fe gba nbe won a ba yin wi sisa yin ka e koja aye yin gidi gan mi o mo bi te ti ri were amugbo amugbo afofun gbe mu tori omo yen o le omo kerubu lo ma je afofun gbe mu to n ba yin fo for aya were ati yin ka e need gbogbo kini o ya ko jori yin ma pe yin lejo ngba mi ke ma ran ti pe tin dagba ah ah e need e ira le mi pa jare ikele mi se o e ira o le mi pa ikele se o esin ko ma pe esi ko pe ko biri ma fo koru pa ko iro le mi pa ike le mi se afali na ile mi sirinu obo mi o oko ni mi siriana o wa te ko wa dogo obo wa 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 soro mi sororo omo to nso kini ati ka fura lara yin o ye ke so ni morun ari teni mo wi de niyan ati yinka eri pe ohun mi ti fe ma le bi mo se n gbo kini yen inu bi mi ari teni mo wi niyin enu yin ma n ya o ma n ya si oro loro enu yin ma n ya soro loro ti o ba je wi pe ko n se eyin le se kini to je pe eyan kan ni o se e ti jade ti ma soro e ti jade e ti ma soro e wa mo bi ti oroko oroko obo te gbe dani ise te tele dayan fun yin e mo bi to n gbe yin lo mo e mo bi to n gbe yin lo mo debi pe kini yen ti wo yin lara sisa yin ka debi pe ti e ba ri video eyan kokan idi e le ma wo oyan obirin egbe yin idi won le ma wo e wa gbe e gbe rayin segbe kan e gbe di oni di segbe kan e bere si ma analyze e e ri nkokan mi ro obirin egbe yin a duro bayi idi e bo se need si bo se loyan le ma ma wo nibi ti oro oloko olobo yi to ti ko si yin lori de ati nka efura efura e lo joko ke lo ronu ko se be se bere lele won da pe awon aye te ti se sabari ko lo fun yawo won aboko won won ti wewo soro yin awon bi anna si inri ano wo gbe nu lori buruku e lo jare ko ko se lo awon te ti se ni mo fe ma ka comment nbi ba te ti se sabari ko lo fun oko won abi yawo won o da bi ti won ti na ese ita won ti towo le bo oro yin ko je ke loju ti ke mo nkan to to fun ojo ri yin ateyi ti o to pelu aso egun wa aso adura aso aponle aso aponle teyin o ba ti e ni esin se yen ni ke ma bowo fun esin kokun abi ke ma bowo fun olorun to da yin ni e le wo pe se be e wo yin le lo fi lo soja e kan ra white e de ran e kan ra white e kan ran e se fi ran dan siki e se fi ran nkan mi e se fi ran ro buba iru ati buba e de ro lori ara yin e wo pe nkan te le gbe jade niyan
lori pe fe soro ko e fe soro bo ati ka ko nse be se bere leleyi ko nse be se bere leleyi e lo joko tori to ba je awon oni sabariko lo te ti se foko won abiyawo won awon na wewo soro aye yin to nda aye yin lamu e ma je ki binu olohun to ko fun yin oni gbogbo ese lo ni idariji isoro di si emi mimo ese nla ni ti oni idariji ese ni nla ni ti oni idariji to ba je pe Saint Janet ni romo deyin ko se beyin se nse yen ko se beyin se nse yen ko gbe aso adura ko gbe wo ke wa ma se obore nso mi suru ki lo de teyin ba ti e wo pe ojo ori o pe yin lejo oju o ma ti yin fa won kankan oju nti awa kan fun yin anti yin ka oju nti awa kan fun yin idaku dale nda sile iyen ti kuro ni pe n da won eyan leko iyen o ti kuro ni pe e n da won eyan leko mo pe e n ko awon eyan leko iko ta ba ma se leni e je aran ti ojo waju e je aran ti ola e ma se nkan to je wi pe awon omo yin ga wa dagbadagba awon eyan wa ma lo against won pe se bi iya e leleyi se bi iya e lo n se ru nkan bayi e jade e soro awon obirin e sorisirisi a n gboju pe a se wo sa fi efe ati yin ka sile but bi mo se ri nsi ni mo se wo pe ki wa si yin leti si sayinka omo kerubu ni mi ti mo ba fe se show fun yin pe mo fe wa gbija aso te fe ma yi mu ere yen mo ma te si yin loju gan mo ma te si yin ni oju gbogbo bi te ku die ku die ku die ara yin ni mo ma ba yin fi ni mo ma wu jade ti ma fi soro si yin gbogbo bi te ku si ni mo ma wu jade te ba de pada wa ba mi pe ki n delete mi o ni ba yin delete mo o da bi palabuku ni yin ki le se rori te se ro debe yen ki le se rori te se ro debe yen wipe aso yen lo wa ye ke wo ke ma fi polowo ko soju koju ka kabara wa su lo ni te mu kini te mu nkan te o ko kuku te so darun soju ka kabara wa su lo ka jo gbadu ara wa o se wa di wahala obu eyo kan pa oko e mo gbogbo kini e fi da nkan sile anti yin ka eyo kan gboju ni iyan o se wipe e fi help awon eyan be fi tole mo o ti ton ti pe yin gan lo e fi program yin e fi da leru ni gbogbo eyan de da so oju fun yin won wo yin pe keyan ma ba ti yin je awon eyan da so oju fun yin won wo yin pe keyan ma ba ti yin je mi o fe mo ibi ti eni ese de ati ika ti mo ba fe ba yin tese bo olorun gbo e ma gbe video yen wale e ma gbe wa sile boye wa ma lo edit e ni o te ma se nkan mi le lori o mi o mo iru rodan rodan wo niyan agbalagbo ki se langbalagba ni mo iru owo wo le nwa iru ki iru okiki wo iru oruko wo le fe oruko wo le fe owo wo le nwa te n bara yin loju je iko te se yen o funny sister yinka oloko e de le wo eru aso yen e wa gbe omo ale rodan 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 o si a ku ma moju di kan e wa gbe yen wa ko ma tun wa ma ba yin fo ede pelu ko pelu obo pelu kini kan ati yin ka e de le de fi la yen sori ina o ma jo yin e duro leyin be e n wo bobo yen to fi so radarada to n so lenu
te ba wo pe e nse e rowo ati ikaloko te ba wo pe e nse e fi rowo e fe fi se kini kan e ma ba awon ebi yin loju je se ba wa ta ki se bi yin loju nti wa fun yin ko wa si ironu mi fun yin mo koda ko se ko to fe sele na ija te fe da si to ba ti mo ko dani to ba ti mo ro ko dani ko si ironu kokan fun yin mo ko si nkan mi e wo obirin be ba lo sori TikTok obirin ti die to bile ma wa kiri alaja alalaja to ora lo jabu jeje are to njo bawo eyan ba fe pay attention si video e na tele iko te wa se ti je ka wo ma je ka won eyan drag e alaja nidi ton ba ri oko mo lateyin ton ba se kiri ki lo de seyin le ma so fun se ndoko do se ndobo fu wa ni kon ta gboju ba ta gboju ba melo leyin gan fe do e wu oju yin ada e fira yin sile na ni kini karamo koni da ka bara wa tenu bo oro loko lobo ati nka e ma sere yin e ma se ti yin lo bo e lo ronu ke lo wo nkan ti e ma se si video yen ti temi ti mo fe so fun yin niyan e lo wo nkan te ma se si video yen anu yin lo se mi awon kerubo ni jade wa bayin fa nkankan won ni gbe yin lo si court won ni be yin funra lara yin le ma gbe video yen wa sile funra yin won a towo bo yin lara won ti owo won ti bo yin lara won se ika o ijo kerubu o se ijo ika agbomo la ni won won tu awon eyan sile olorun lo won but won mo bo se n ba olorun soro to ma n gbo won mo bo se n pe baba won to n da won lohun won mo bo se n ba olorun soro awon woli gidi won wa nbe o gbo to ma so ni wani eri wa bi ta ti jo eri wa bi ti gba ni oba eri wa ko yi pada eri wa bi ta ti jo olori aye wa bi ta ti jo oba eri wa bi ti gba ni oba eri wa ko yi pada o eri wa bi ta ti jo e n gbo ito kerubu te ba ma n gbo ito won ati yinka e ni si osi te se yen emi o ni ma wa pampa yin ki ma ni mo ba yin soro bo se ri ni mo se ma ba yin so ni tojo ori nkan te se yen o ye yin ni ti ojo ori te ba wo pe small stature le ni ati nka agba ti han lara yin agba ti han loju yin o ti han loju yin se genetics to ma nse gan ti gbogbo eyan mo pe nkan to nko niyan bo se ri pe agba ti n de sohun lara o rora yin owo e sile e ti polowo oko olorun ti je keta ti be moyan e ti polowo oko e ti ni followers e ti polowo oko e ti fi se orisirisi kini nkan te tun wa kini nkan te tun wa e oko ti o ba ti se dada e ko lo sabari ko lo o ma ra le nbe awon yawo le awon obirin to je kini ti won ti ma ri wa nbe so pe fe ba won woko mo ori iyawo le iyawo oko le leyin wa lori e pe dodo eni lati ma ba won wa sabari kolo so to ba je wi pe awon oni sabari kolo te ti sabari kolo oko oloko fun yawo ni yawo sabari kolo yawo ni yawo fun oko oloko won ti towo bo inu aye yin ati yinka e ma je ki binu olorun tun kun fun yin otito koro iti to ba wu yin ni ke fi gbo e ma je ki binu olorun ko tun kun fun yin se ti mo eyan te ba baja ton ba pariwo ton ba wa pariwo nita ton wa ba yin ja o ma da se be ma be won
se be ma be won ju kan ma fi no ra yin ni di ke ma mo bi ti na ti bo si yin la so ke ma mo be lo owo ti mo ni ni mo ya yin owo ti mo ni ohun ni mo ya yin ta ba wa tu gbe yen segbe kan e se ran ti ojo waju yin be se bere ko e ati yin ka e tin lo fa e ti se kini e tin lo fa ati yin ka be se bere ko lele awa yin na ma wo program yin gba kan to ba te ti di to time ta won yan fe ma pe wole iyen ni mo ma fe gbo tori e ma rerin ni orisirisi ikole ma ma gbo teyan o gbo ri be se bere ko lele omo pastor yin ti wonu aye lo la se ni ka si yin leti ko omo pastor ma ba baye lo iko te se yen o da rara iko te se yen o da e wa gbe aso e wa wo e wo ola ya igwe ta won yan bu si comment section video ti mo gbe yen ah ma yen ti e iko to ma je lo nwa okay ton ba pe si location ton ba ni nkan ti ko se niyan se ko ni se ni ton ba ye pon fe ya movie nsin won ni nkan to ma se niyan o ma se ma yen o de care pelu idi e abi nkan eyan to le bora e si yo wo fun Tinubu ki le ye kini nkan te expect to ba ti jo ma sanwo o ma se ati yin ka gangan ni won loju ti che e show pa awon eyan yin ma wo won wo video te nse ati yin ka so ma wo video yin che won ma wo tori to ba je emi mo je kan lara eyan yin ah sister a ma ja o a ma ja ni a ma ja mo ti ma ki pon ri le wa mo ti ma ki fun yin koda owo yin le ma fowo mule ni fun mi mo e pada si be se bere ti gbogbo eyan like e ka comment ni eyin go ka comment nigba te upload video yen ton ni e ri nkan tawon eyan ko sibe fun yin awon to je muslim gan ti won se omo si anes e ri nkan tawon eyan ko sibe fun yin ohun lo je so fun yin siwaju wipe nkan teyan ba se niyi nigba mi eyan ma npada se te iko te ba se niyi tawon eyan pon yin le ton ton gbe yin gegege nigba mi eyan ma se te teyan ajalabuku e ma wo pe eyin se ti yin ni o tori okini yen ya si yin lenu gan eyin o dodo eyan kankan o ojo wo le yin wa de bi video won ojo wo le mo nkan ton se page yin e ma wo gbogbo show gbogbo show le ma wo show ti mo so yen nigba yen bi mo se se fun yin ni se last year na ko ni le sare wa eyan to ma ba mi soro le pe mi eni kin ba yin gbe wa sile kin ba yin delete mo de se fun yin nigba yen eyi te se nsin ati nka ti nkan ba se yin inu wa oni duko si nkan ta fe gba nbe e ti nkoja aye yin e ti se kini e ti nkoja aye yin te ba re yan ba yin so ti toro awon eyan a de fe ba yin so bo won mo para yin ko e ki fe ase malu ni yin e nfe keyan menu kan yin rara e nfe kan so nkan kan pa yin keyan ma je kerubu ko ma je omo si anes ko sani to ma ri nkan to se yi te se yi to ba fe ran yin to ma ni nkan te se da ke ma se ru e lo kini nkan te n wa fem wo le n wa kiri lago melo nigba wo si gba wo bele yi ba ma comment ati yin ka ti wa ya were gan bele bo ton ba ma wi koda aye yin ka ti baje gan se nkan tinu yin dun si ni e se yen le nri tinu yin dun
mo se so wi pe ke fura pe e fura te yin na ba joko te ba ni fura fun ra yi e o ye ke bere pe ki olodun ki ni nkan te se to fe ma bi olodun ninu to se je pe e fe mo se mo e ro be ni se bo mo yoruba ni yin e fe se nkan te nikan o se ri eni to ba se nkan te nikan o se ri oju e ma ri nkan te te nikan o riri eyin oro debe yen de eyan to ba se nkan teyan kan o se ri sister yinka oju e ma ri nkan teyan o teyan kan o riri mo le so wi pe eyin ni eni akoko to ma gberu program be yen sile to de ma gboju e sita ta ma so pe iwo yawo ile toko e o ba ti du e dada wa si bi o a ma ani ko de joko fun e iwo ko ile ma dobu e yo kan mo o ani ko de dobo fun e eyin ni eni akoko e ti se nkan te ni ko se re ti already break record e ma tu fi nkan mi kan fun ra yin e ma je kan ba yin kan mo e ma je kan ba yin kan mo o tin di aseju e lo joko sister yinka oloko bi mo se so mo ni mi o wa ba yin ja mo fe si yin leti ni mi o wa mo eti te ba fi gbo to ba je eti ja le fi gbo to ba je pe gbogbo nkan ti mo so yi o bo soji lara yin mhm wahala ti yin niyan ko si nkan to kan mi bo to ba jo ojo waju te ba tu iru e se mi ti mo te leyi o but e ma te ba wo wi pe awon te kuku se fun won o soro won se nkan kan nkan to ma se fun yin ma ju ke ko soro lo ti wo li kerubu ko ba rora mu irun irun dada won te ri to ma nkan le yen irun dada won te ri to ma nkan le yen to ko rora fa eyo kan laarin bayi ko ni di ko ja ko kan mu lowo ko fi so nkan ti o da si yin ati nkan ke se ogun ju egbe ji lo ke won pe ma le ri ogun ke se ogun ju egbe ju lo ina ma bo si yin laso eri pe awon eyan ki wa fun kerubu eri pe won ki wa fun kerubu ke si ogun ju egbeji lo ni mo so fun yin ton ba forora fowo mu eyo kan ninu irun yen ton fi tayin lase awo lo niyan o a je pe bi te ba gungun na le ba so pada koro yin ma ba ri be ni mo se soyi fun yin ki oro yin ko ma ba ri be ko si nkan ti mo fe gba ninu ipalara yin nkan te se yen a na e ti koja e koja aye yin gidi nkan to di pe won ta yin lase danu e kan ma ki gbe oko oko awon eyan ro pe ayin nka ni bo se ma nse niyan won ni mo pe nkan ti se yin gbogbo nkan laye keyan se ni iwontun iwonsi te ba wa pada wa fun mi te wa n sora oro radarada mo wa ma wa se show yi bo se ye ki n se fun yin gege bi omo kindness ti mo je gege bi omo kerubu ti mo je mo wa kuku ma wa fun yin mo ma wa se bo se ye ki n se fun yin te pada te ba pada wa fun mi a wa da bi eran ti oro aye threesome eyin ati mewo laka awaju be mo pe mewo laka o tun ba yin se ni elesin e mo pe mewo laka o n ba yin se ni elesin gbogbo awon okoloko te ti gbe iyawo ami te ti gba iyawo won fokunrin mi e ri pe won a ma pe wole lori ikanni yi sister yinka won a ma pe wole ni ori ikanni yi ti won a ma ta yin lase àwọn ìyàwó oníyàwó tẹ ti gbọkọ lọwọ wọn tó ń dọmọ tọ tẹ ti gbọkọ wọn fẹ lomi níbi ìkọkúkọ tẹ ń kọ wọn ẹ rí i pé wọn a máa pè wọlé ní orí ìkànnì yìí kò ń pẹ sí mi lọwọ ìgbà mélòó wọn a máa wá bá mi sìn ṣèbí orí facebook ni wọn a máa sunkún wá nísìn bára yá wá ṣe gbọ́ pé túlé onílé pé dalé onílé rú lórí pé ẹ̀ ń ṣe program okó àtòbọ̀ ẹ̀ ń kọ́ wọn bọ́n ṣe máa dóra wọn bára yá ṣe wá gbọ́ tí wọn ò ní kọjú ìjà sí yín aṣojú èmi àti yín.
ati yin ka e je ko ri yin pe e joko ke ronu dada omo yoruba ni yin omo yoruba ni yin e ma je ki oko obo te gbe dani te ni pele da yan fun yin e ma je ko gba asa ati ise yoruba lowo yin e ma je ko gba lowo yin e ma ran ti pe ni ebi e ma se eto yen ni iwon tun iwon se pe awon eyan yin na le ma clear ni soju awon eyan oju oni ma ti won abi to ba clear bi kan tawon eyan yin gbo bo se won yin lepe won oni ma pa gologolo kuro nbe kan ni se gbon yin ko lo soro yen ko ni rara o jo won ni awon ko kan lo jo won ni awon ko awon nkan mi wa to ye pe ti eyan ba ti dagba de bi kan eyan gbodo ma se eyan gbodo ma se ke eyan le je asiwaju rere ke le ma ri enu fi ba wa ta je aburo leyin yin ke le ma ri enu fi ba wa soro ka le ma gbo si yin lenu tore mi o mo ibi ti mo ti fe ma se won ran won ran lon la yin sin te wa ma wa pe mi pe ko gbere gbe igbe gege bi egbon ti mo je fun e mo sa de ju e lo baba ti e mura wa ri ma se kini mo ti mi ni so fun yin pa ti mi ni lo mu link video te se ye ki n ju si yin pe sister e ma ba mi soro ko soro lenu yin ti ma ni o ya yin e kokko wo ra yin be yen se yin le fe be mi soro be yin na e wo nkan te n se now se mi le se nkan te yin se yen ni se mo ti se to yin ni sister e ma ba mi soro jare so e je ko jo ori ma pe yin lejo ngba mi keyan to se nkan keyan wo ra e pe ah he mo ma ti dagba to bayi abe won le pe yin ni 50 like 30 won le pe yin be toro agba yen ti o ti so han lara yin o ti han gidi agba ti de o ti de ju kini ton ba ni be se wa yen 65 ni yin won awon eyan oni jiyan awon eyan oni jiyan sister yin ka loko e lo fira yin lokan bale ke ni ite lorun akoko ora e akori oro mi niyan fun yin e ni ite lorun e joko ke wo ra yin e wo bi te tin bo e wo bi te de ke wa fi bi te n lo le olorun lowo e ma ra isare ni won ba teyan ba ti sare aye ju eyan ma se nkan ti o ye ko se eyan ma se nkan to ma ba loju je abi ba awon ebi e loju je e ti e fi bi o ya bi iseju melo kan joko ke dupe lori gbogbo nkan to lon se fun yin ke wa ni te lorun ke ma wo awon to n wo yin ke ma wo awon to n wo yin leyin awon te julo e ma erora le aye e le ni won ba e ma erora le mo fe teyi emi mo to yi e le lokan e le ni won ba e ni ite lorun pelu nkan to lo n se fun yin e dupe ibi ti e ti bere e dupe ibi te ba de e fe yi ibi te n lo e fi yen lolorun lowo kolorun hanju e fun yin oro mi o ni fe po fun yin sister yinka oro mi o ni fe po ju fun yin yoruba la jo nso ti o ba koju si yin eta to ba ku eyin si yin eta to ba ku eyin nikan e teru ara yin pa e ma je ki follower ati ko si yin lori ke gbagbe omo eni te nse mi o mo eti te fe fi gboro yi bo ko kan mi wahala yin niyan e ma je ki followers ko ko si yin lori se ri awon followers te yan ma niyan o pin si ona meji abi meta awon eyan mi a follow yin tori won like nkan te nse ko se pe tori nkan kan bo won like nkan te nse boya run yin na like boya program yin boya be se nsoro na like eyan mi a follow yin tori e awon kan wa to ma wo pe je n follow e to rojo to ba tun soshi ki n le ri wo
awon eyan kan wa to je wi pe e wo te ba lo wo gogo bi ton ba ti gbe video yin awon ton bu yin be e lo wo e ri pe ara followers yin na ma je e ri pe ara followers yin na ma je eyan mi a follow yin pe je kin follow e to rojo to ba tun tin show she kin le ri wo we redun wo ko se bi lomo so e ma je ki gogo yen koko si yin lori e ma so omo lu abi yin nu e ma se kini e ma so omo lu abi yin e ma so nu wa bi anu fade yi o se ri comment yi e ma so omo lu abi yin nu e joko e ranti e lo wo ra yin sister Yinka mo so eleyi fun yin olorun rinu mi lati fi pe yin pada ke lo joko e lo wo awon ibi ti awon nkan te ti mu mo to ti dabi asise e lo wo be se bere pe kini bawo le se bere tawon eyan fi feran yin bawo le se bere tawon eyan ma cut to ma cut video yin tawon eyan follow yin tawon eyan like yin ke wa lo ro pe kini awon nkan te ti mu mo to fa kawon eyan ma drag yin lotun losi e lo joko ke lo ro ko si dajo yin lowo mi ko si dajo yin lowo eyan kokan but nigba mi aye yi na le san wa aye yi ni kaluku ati ko ere iwa to ba wu teyan ba wo pe ebi pa kini kan ko kan mi ko mo kini kan sa ti yo lohun ile onile o sa daru ko wo ti pe ni every month ni temi ki n sa de ti rowo gba awon nkan mi ma n sele to pe agbara owo ni ka ti olorun ba setan to ba fe binu siyan sister Yinka Oloko e fi oro Lisa Jorin e fi kogbon to ba wu yin e fe ti jagbo wahala ile aye yin niyan e fe ti fracas gbo awon e si ti Lisa Jorin se eri to se show lojojumo o ti wu ko stop ko le stop money o wo pe je kin tun se oro Lisa dabi eni to nta tete to koko fi bi 20k si ton je to wo pe je en tun ta ma fi gba meji to tun fi 50 si ton je to ni no je en diju te yo kan si awon owo mi ma pada to ba ti pada mi ni ta mo to ba ti pada tin ba ti je awon yen mi o ni ta mo to tun fi si ti to fi ma ton fun o digba to ba ton fun patapata koju e to la nkan to nse Lisa Jorin leni niyan o ti wu ohun na ko stop but o wo pe je ki n tun gbiyanju si je ki n tun try boya tawon eyan ba tun gbele boya won ma reason si mi boya tawon eyan ba tun gbele won ma ri pe kini kan boya tawon eyan ba tun gbele o n try lati tun oruko to ti baje se ko to baje ati ka bi mo se se show fun yin leni lawon araye n so fun Lizzy ti o gbo bi mo se show fun yin leni ohun lawon eyan pe Lizzy nigba yen ton so fun ti o gbo tolorun ba ni ke gbo tawon eyan ba ba yin so tolorun ba ni ke gbo ah ore ofe lale ni o sister Yinka Oloko tolorun ba ni ke gbo ni mo se so fun yin pe nibi ti eyan ma n ba gugi ngba mi owo to gbeyan soke o ma n gbeyan subu ngba mi ti e ba tete joko te ro te se atunse lori oro ara yin tori eyin o ni fura e wo pe ah ki lu gbo kini mo ti se seyin awon eyan ma won ma like e won ma hail mi ni isin o se wa di ojojumo kon ma drag mi kakiri
ibinu Olorun bo die die niyan o ibinu Olorun bo die die niyan o ni mo se ni ke fi oro lisi ajori ke fi kogbon ewo bo se gbeton ewo bo se yoton ba se so lojo kini ana niyan ni 2022 aso fun lisi lo be olo ibinu olohun lele to de si eyi mo so mo ni gbogbo awon eyan to ti se mo na ti pa enu po won ti fa e lolohun lowo to ba je ogun eyan se eyan ni lisi nja a ti tu owo a ti tu wa ti re a ti wo pe je nda si lara won adake ti mi o ba ti soro won adake o tu to time kon gbogbo bloggers awon speakers won igbon lisi pe awon o ti e ba soro mo ko ma kori buruku e lo won fi sile lisi o ma dake ko dake a ma gbe kome a wa tu jade fun re a ma ni ta lo bu wa le ni seyan kokko soro wa ni a fe se show se won o soro wa ni mo ma mi ori fun bayi pe ah iwo mo yi o ti aye o ti baje de bi tolo nfe sori tolo ba se ton to pa pada leyin eyan o ma se eniyan laya le to je pe ko ni gbo nkankan apere ni ru nkan to sele si yin sister Yinka e lo joko ni asiko tori yin ba tutu dada ti o gbona ti ori yin ba tutu dada to ba de je pe irun yin ti need ke ege die ko mi wo yin lori e ti n se radarada te ba je gbon mi bi n se ma ba yin soro na mo so fun yin yen won lo mo iya meji ton ba wole ton rerin jade won ton ra won ni awon ton ba jade ton roju koko won ba ra won so otitoro e ti n se radarada ma won to ma se iru nkan te se yen ni pelu aso te wo te wa njo te njojo iju esin iju esin te njo to e ta ma won to ma se awon to se ko boya won se ko egbejo won se fe ma se awon to ma se mumini mumini ati roti kini ye ton lo anti ramata fun sin ni aipe awon no ma se nkan te wa sese nse nisin leyin tawon eyan ti mo tawon eyan ti mo e mo se awon aye gbaje lowo yin awon to wa gbaje yen na to ba ti di wi pe won ri yin tan won po se won ri won po se pe kini o si tele nse bayi awon koko de wa pe ti to ye pe ti won ba se ni time kan awon eyan oni riyan to ba je omode to wa ni 30s e lo se ru kan te se yen wa awon eyan le ma soro anti yin ka ojo ori ngba mi o ma n pe eyan lejo te ko te ba se awon nkan ko o ma tabuku ojo ori te eyan wa ti o ba se awon nkankan o ma n tabuku ojo ori te wa so eyan ni lati joko ke eyan ro wi pe ah se nkan ti mo fe se so ye ki n se eyan de ma ranti awon eyan te eyan ni nile nkan ti o ni ba oruko ebi eyan je ti o ni ba oruko awon to biyan je ti o ni ba awon loju je ti o ni ba awon ni oju je lo ye ke eyan ma se teyin ba ti e ni e lesin eyin o sin esin kokan iyen o wa ni ke ma respect esin elesin iyen o ni ke ma ni aponle abi ibowo fun esin elesin owo ti mo ni ohun ni mo ya yin yen mo ti ni pe mi o ni pe lori oro tori mi wa ba yin ja ka ma soro lo sibi ti o ye ka ma soro lo
owo ti mo ni ni mo ya yin ati Yinka te ba wo pe e lowo ton ba gbe yin lo ile ejo e a jo so kini kan aton awon si anes oni gbe yin lo si ile ejo won ni ba yin sejo won ma ta yin ni nkan te ma ma si nkan te ma si no ma gbe gun yin lowo ti eyan ba de nse esin agbara owo ka te ba wo pe ke yin sa ti rowo ti yin ke ti rowo ti yin kowo le pe ti eyan ba nse esin sister Yinka agbara owo kika to ba je agbara owo le ka esin to de ba lisa jorin leni to ba ma je gbese to je wi po ma fi pa awon eyan lenu mo a ti se eyan melo le fe wa fun eyan melo le fe pa lenu mo to ba je pe so yi mo ba yin gbe nija bo se ma nro niyan to ba je pe mo wa ba yin gbe nija be mi ba se pari mo mo pe eyan mi ma jade fun yin aboya ti reyan ko ti nkan te se yen to ti bi ninu bo ti o kokko fe soro wi pe en ko ma da bada bi pe mi mo kokko soro to ba je ija ni mo wa fi se fun yin mo n pari bayi leyan mi ma jade so e rori ke mo nkan te nse ati Yinka e rori ke mo nkan te nse boya orun le nidi ke sun dada ke le raye ronu ke mo nkan to to yato si nkan ti o to gege bi omo Yoruba e ma yonu eyin na ma yonu si oro loro eyi ti mo wa so lowo lowo ko ki si oro loro omo si anes ni mi ko ki eyi ti mo nse lowo yi ko nse oro loro mi ba yin gbe nija ni e ki fe kawon eyan so oro titi yin ko je iko temi fe ba yin so niyan anti Yinka oloko oro mi oni poju yen lo eyi te ba ti ri nkan ta nso mo si ma delete video yen gan lori page mi mo ma delete e le lo wo keyin na wo boya o boju mu nkan ton se yen boya nkan ton se yen boya o je nkan ti inu olorun le dun si oro mi oju be yen lo tori mi wa ba won se fracas.